Mijuba nusa. Mijuba nusa shino aluga kusoyi. Mijuba nono momi. Mijuba dano momi. Yaya badara mijuba yi. Motara mijuba yi. Sidi kokoro mijuba yi. Kose akiyode mijuba yi. Olokoko tajudi mijuba yi. Eti osa mijuba yi. Mainland division mijuba yi. Eshugunu kodende mijuba yi. Todo dialu mijuba yi. Danje mijuba. Eyete nanadomo. Agbono soko. Ẹgbọ́ lọ́hùn tó bí o ayé ya. Ẹgbọ́ lọ́hùn tó bí o. Akọ́dá ayé bàbá mi lókè o. Ẹgbọ́ lọ́hùn tó bí o jàre. Ó dẹ lóró fún o ayé ya. Ó dẹ lóró fún o. Ọkàn ṣoṣo ṣáàlè lè dúnmáre. Ó dẹ lóró fún o. Kúrò má jí dòdò. Kúnú kọ́ ń kírun o ṣẹ̀yìn mọ́.